Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n o. Èmi ọ̀rẹ́ yín Àpèkẹ́ Adé ni mo wà lójú ìran yín. Ó mà dẹ̀ ti ṣe díẹ̀ ta tún ti gbara níyànjú. Káàárọ̀, ẹ kú ọ̀sán. Mo fẹ́ kẹ́ ẹ ní ìgbìyànjú kan nínú ọkàn yín wípé ohun gbogbo tó bá ṣẹlẹ̀ sí yín lákòókò tí ẹ wà yìí, Olúwa ní fi í ṣe. Ọlọ́run mọ̀ nípa rẹ̀. Yálà ẹ̀ ń la búburú kan kọjá ni, àbí ohun kankan ṣẹlẹ̀ tí ó gbomijé lójú yín. Èmi fẹ́ sọ fún yín wípé Ọlọ́run mọ̀ nípa rẹ̀. Nítorí pé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ sí ẹ̀dá ènìyàn láyé yìí tí Ọlọ́run kò mọ̀ nípa rẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ nígbàgbọ́ bíi ti Jósẹ́fù wípé ẹ̀ẹ́dẹ́lẹ̀ lérí yín. Ẹ jẹ́ á rántí gbogbo ìlàkọjá Jósẹ́fù ní gbogbo ìrìn àjò ayé rẹ̀. Àkọ́kọ́ a bí Jósẹ́fù sí ilé ológo. Bàbá rẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀, ó sì rán aṣọ tó dára fún un. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Ohun rere wà nínú ayé Jósẹ́fù, ṣùgbọ́n àwọn èèyàn rẹ̀ wọ́n lára rẹ̀. Ọ̀pọ̀ ló ń la ìlara kọjá, ìlara láti ìdílé rẹ̀ wá. Àwọn ìlara yìí a máa gbé wa síta, a sì máa mú kí àwọn ènìyàn tí a bá pàdé kan máa lára wa. Ẹ jẹ́ ká máa gbàdúrà ní gbogbo ìrìn àjò wa pé Ọlọ́run mi, gbogbo ìlara tí ènìyàn máa lára mi, jẹ́ kó tì mí dé ilẹ̀ ìlérí mi, jẹ́ kó tì mí dé ilẹ̀ ògo. Ọ̀pọ̀ ènìyàn la ó pàdé tí yóò ṣe bí ènìyàn, ṣùgbọ́n wọ́n ń lára ògo. Wọn yóò dúró bí ènìyàn gidi, ṣùgbọ́n wọ́n fẹ́ já ọ kulẹ̀ nínú ìrìn àjò ògo, nítorí pé wọ́n ti rí ògo rẹ, wọ́n sì ti rí pé o níbi gíga tó ń lọ. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ lónìí pé kò sí ìgbìyànjú ènìyàn kankan láti lè dá ọ dúró, nítorí pé Ọlọ́run ní fi ṣe. Ilẹ̀ ìlérí ni ó débẹ̀. Jósẹ́fù ó gbìyànjú, ó sì ń ṣe rere. Ó jẹ́ olóòótọ́ ènìyàn. Mo fẹ́ kó o jẹ́ olóòótọ́ ènìyàn nínú ìrìn àjò ayé rẹ. Máa ṣe olóòótọ́, máa nínú kan sí àwọn ènìyàn. Inú kan máa ń jà. Bó bá nínú kan sí ènìyàn, bí ènìyàn bá ń wá ìṣubú rẹ, bó pẹ́ bóyá Ọlọ́run yóò tà tábìlì ńlá sílẹ̀ níwájú rẹ̀, lójú rẹ̀ yóò sì dòru sí ọ lórí, ago rẹ̀ yóò sì kún àkúnwá sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ a máa léni síbi ògo, ìlara a máa léni síbi ògo. Jósẹ́fù ó wọlé Pọ́tífà, ìyàwó Pọ́tífà ó tún parọ́ mọ́. Bó bá jẹ́wọ́ ni tán parọ́ mọ́, tán fẹnu lé olóore jìnnà sí ọ, ó mú ẹni náà lọ́ta ni. Ẹ ní láti mú ènìyàn lọ́ta. Ohun tí ẹ ṣe ni pẹ̀lú ẹni bẹ́ẹ̀, ẹ rọra máa wò lọ́ọ̀kán, kò ń ṣe ẹni tá à ń sún mọ́. Nítorí náà Jósẹ́fù wọ́n tà sí inú túbú, ṣùgbọ́n bí ò bá rí inú túbú kò mà lè rógo lo. Inú túbú lògo rẹ̀ ti yọ jáde. Nínú làálàá tó ń là kọjá yẹn náà ni Ọlọ́run yóò fi gbé ọ débi gíga. Má ronú jìnnà, Ọlọ́run wà pẹ̀lú rẹ. Ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, yóò sì gbé ọ ga. Yóò rán àwọn ènìyàn tí ó fà ọ́ lọ́wọ́ sókè, tí ó gbé ọ débi gíga. Lówùúrọ̀ yìí, lọ́sàn-án yìí, máa gbá orí rẹ mú kó sì sọ fún Ọlọ́run, Olúwa, ẹni tó ó lò láti gbé mi débi gíga, Olúwa tètè lò ó. Bó o bá wá la ìlàkọjá kan nínú ìrìn àjò náà, má ronú, máa sọ fún Ọlọ́run pé ìlàkọjá yìí yóò gbé mi délẹ̀ lérí, yóò gbé mi dé inú ògo lọ. Ire o, ẹ máa ṣe rere. Ó dìgbà kan náà. Àpèkẹ́ Adé ló ń sọ̀rọ̀ o. Ó dàbọ̀.